wọn inú gbà fínú pẹ́nu gọ́nu yẹn tọ́ mi kú dó sánsan egbe àkọ́sù zangbe àsánfọ́tọ́nukún we gọ́ zòsùn pé àfọ́kọ́nukún lòpó gọ́ tán tónú mi lòkó ta ìkójà ẹ̀ máa gọ́nu lẹ́sọ̀ ìtòjì ehọ́n méjì kójà ẹ̀ máa lò bẹ́ni nínú àlìbẹ̀rẹ̀ wà kùnú sí ehọ́n mẹ́tọ́nù múrọ̀ lò zálẹ̀ hànú lónù mẹ́ pápẹ́ lò bẹ́ni tòmítọ́mẹ́ fíọ́ tẹnu gán ló kpóró gámẹ́lì jí lò dẹ́mẹ́nu lẹ gbajú dán dẹ́mẹ́nu André Okunlo lajà sọ̀dọ̀yọ́ Rodrigo Ogunwalewe ẹ̀wàsọ jíjọ́ tẹ̀ntọ́mẹ́ kójà ma l'observateur wàrò sísọ̀rọ̀ tó mẹ́nu mi wẹ́dọ̀ Messi kpọ́n ìdìbò àlàfọ̀tán lẹ́ gbẹ́jẹ́ pọ́n kùn tẹ́ pọ́n ìrọ̀dọ̀ ká Messi gblamẹ́ Judith Glijahuzu Messi nù pọ́n mẹ́tọ́ tètè ń gbé wẹ́ ma pé ń èdè xlẹ́dọ̀ ètò corona yẹn nàmẹ́ màkàdó yẹn mọ̀ nkọ́tọ́nu mẹ́rin sí talẹ̀ nu wọn káhàn itọ́ èdò ńdó lamina nù gànjì nu èdò gbóǹkàndọ̀ nù tó tó nù mọ̀ nkọ́ atọ́lẹ́wẹ̀ kójà ma fẹ́ ní sẹ́nfò wàrò sọ́ tó mẹ́nu mi wẹ́dọ̀ dàìjìjọ́ èkó tó pọ́n la gan la pélé fún àfọwọ́kọ́nukúnú kó gọ́ ẹ lọ́mẹ̀ gbọ́dọ̀ nù kàn tán yín wọlé sí darí nu wọn káwọn itọ́ àkọ́tẹ́yàn kó sèédù pàdó mẹ́ta rẹ̀ dóònù dó hànà wà tó pọ́n la lẹ́ tán wó elọ́lẹ̀ wà lórí ọ̀nù mi wẹ́dọ̀ dàí kwitikwiti sísan lòyìn dòdó dògbòkúnú àsán pín kọ́ńtà tán sí darí nu wọn káwọn itọ́ Benjamin kún pátí dòsẹ́ dówẹ̀ gbọ́gá ìfọ̀dọ̀ àyíṣọ́dúnù jìwẹ̀ ntótónù mọ̀ wá tọ́lẹ̀ kójà ìmàlú Martin Libre wà lórí ọ̀nù mi wẹ́dọ̀ mọ́nà tọ́rọ òkùnkọ̀ bó sẹ́bi ọ́ tó home àti èmi tó ọpọ́ tó lẹ̀ tó tán lẹ́pàdà tó wà tó hu jí dájáwẹ̀ rẹ̀ dán nùwàgọ́nù nù síbẹ̀ wàdò alọ́ tó filẹ̀wẹ̀ nù ìlànà sìkú bẹ́ẹ̀ àsọ̀mẹ́ndó ganjí kọjá ìmà Info Matin wàdò sísọ́rọ̀ tó mẹ́nu mìíràn báyìí lọ́wọ́ lòdì dọ́wẹ́rọ̀ yẹn dòdó dògbòkún àsán kí corona tán lo àsọ̀ àtọ́ tó pọ́n la lẹ́ẹ̀kpọ́ tó kọ́ lẹ́mẹ́tọ́ sí tàrí nu wọn tó pọ́n la gan lẹ́dọ̀ òfẹ́mẹ́ elọlẹ ọdọfọdọ àtọhùrọpọ gẹrẹ wọn jí bàrọ dọnu mi wẹdọ tọlẹ ẹdọ kùkọ ẹdọ bẹni tómi tọmẹ minnu àtsọ mi lè tó gbigbi kan lẹ wú nàdó ìfifọnu wọn kọjá ẹ mà lọ kó pẹràn wàrọ dọnu mi wẹdọ domẹdida dóyìn tó èkpọkunu àsọkún kọrọnà tán mẹun nyùyẹntọ gọnu ọgbọnu tán lẹ de àfọdàgbé fìyẹnù gbẹdọ pẹdẹpẹdẹ lẹ náà sì hú dá lọ bí wọn náà sì hú bẹ àsọmẹ fún yìí lọ mẹun àtsẹ pípa kpótó àlọ tó mẹtọ tán lẹ kpándònù náà fi lẹ wẹ táwọn lè bẹsẹ ọ àlẹgbọntọ ẹ náà sọdọ mbọ kudo turu mẹ pọn kezi ọmọ ènìyàn.